profit ó jèrè. But èèyàn tó risk gbogbo ẹ̀ láàrin ọ̀sẹ̀ méjì gbogbo ẹ̀ ti parẹ́ kò rẹ́ni tì mọ́. Irú ẹni báyìí là ń pè pé ó ń ṣe trading, ó ń ṣòwò trading gẹ́gẹ́ bí wọ́n ṣe ní kán máa ṣe. Cherry. So èmi fúnra mi example wà níbi tó yẹ pé a ṣe àwọn dáàdì yẹ kán take trade yẹn but wọ́n ní pé àwọn ṣe environmental cleaning nínú compound wọn lọ́jọ́ tí mo send ẹ̀, so wọ́n miss trade yẹn. Kọ́ ní iléeṣẹ́ wa nínú ìwé wa ń bì rádà tá a bá ṣe ń kọ́ yín náà lè ní àǹfààní láti máa make owó wọlé. Kò kàn ṣe pé ẹ̀kan máa wá sí class máa jókòó, tẹ́ bá ṣe ń wá náà ẹ máa make owó náà. Kọ́ táwa bá ń ṣe náà a máa sọ fún yín pé kan bẹ́ẹ̀ la fẹ́ ṣe o. Gẹ́gẹ́ bá yẹ sọ lẹ́ẹ̀kan ẹ máa manage risk. Ọgbọ́n tá à ń sọ yẹn lòmíì kò tí ì ní gbọ́, ó dàbẹ̀ ní pé ọmọ kékeré tó sọ wípé má lọ síbi iná wà ń bẹ̀ kò ní gbọ́, bọ̀ tó bá ti lọ síbẹ̀ tó bá ti kẹwọ́ sí tí iná yẹn bá ti wá jó kò ní lọ bẹ̀ mọ́ láíláí. Ṣé yín mẹ́ẹ̀? Now àwọn dáàdì ò take trade yẹn because wọ́n ní àwọn míì sẹ̀ wà ní àwọn student wa tó yẹ pé wọ́n take it wọ́n dẹ̀ make owó dáadáa. Trade yẹn sì wà active náà but level tá à ń lọ àti already get ẹ̀, àti already get level tá à ń lọ. Wọ́n náà wà láti take ẹ̀. TP1 TP2 TP1 túmọ̀ sí pé ẹ̀yin tí èrè tẹ́ bá jọba tẹ́ yín lọ́rùn ẹ jáde ní TP1. Ẹ̀yin èrè tẹ́ bá ti rí ní TP1 ẹ jáde, ṣùgbọ́n TP2 là ń lọ níbí. TP2 kó ló pẹ́ lọ sí TP2 yẹ ká kọ́ lọ́wọ́ TP1 náà. Now ẹ máa rí nọ́mbà kan bí tó sọ pé 3.01. 3 point yẹn ó ní kan tó túmọ̀ sí. Dáàdì ṣe lè sọ fún wa sà. Ẹ ṣe sà. Times 3. Ṣẹ̀rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ò mọ̀ kíní wọ̀nyí lẹ́ ń trade. Times 3. Ìkan tí à ń risk yẹn túmọ̀ sí pé ẹ ká sọ pé bóyá èèyàn tó wọ trade bí ó risk $1,000. A máa fi àwọn profit tí àwọn student wa mẹ́rin a máa fi hàn yín wẹ̀rẹ̀ kẹ́kẹ́ sọ̀rọ̀ nípa ilé náà. A ní àwọn tó risk $1,500, $100, $10, $1. Tẹ́ bá ṣe ní owó sí náà lẹ ṣe máa make owó sí. Ìgbà tí trade yẹn dé bí èèyàn tó risk $1 rí $3, èèyàn tó risk $10, $5, èèyàn tó risk $1,000 rí $3,000. Tẹ́ bá ṣe fowó sí ni. So tí àwọn èèyàn bá ń bè lọ́wọ́ nígbà wípé ẹjọ́ èlò ni mo lè máa make lóṣù tàbí ní ọ̀sẹ̀. Owó ní èèyàn tó fi 10 million ṣe òwò àtẹni tó fi 1 million ṣe òwò àtẹni tó fi 100 million ṣe òwò, eré ẹ má yàtọ̀ náà, ó máa yàtọ̀. So mi ò lè dáhùn yẹn, èyí lẹ máa mọ̀ pé oye báyìí ni mo máa fi sí o, nínú oye tí n bá fi sí yìí o, tó oye báyìí tó bá parun o kò ní di pé ẹ gbọ́n mi sí lórí ẹ gbé lọ sí hospital. Bóyá àwọn tó fi 1,000 sílẹ̀ rò pé àfihàn àmú lè máa risk níbẹ̀. Adédèmí jẹ́ pé $10 ló máa fi sínú account, Adédèmí jẹ́ pé $100 ló máa fi $100,000 ló máa fi sínú account, Adédèmí jẹ́ ní $100. So réyàn tó bá ń fi $100 sí tó bá ń make $30, tẹ́yìn kan wá make $300,000, èèyàn tó fi $10 sí yẹn kò lè tẹ́ lọ́rùn. Ojú àmà wọ èèyàn tó make $300,000. So with that ó máa risk kọjá agbára ẹ̀. Now gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ́nbí, ìgbà tí mo wọ trading bí mo send ẹ̀ sí àwọn student 3:1 ratio strike. Àwọn tó ní sùúrù dé òkè àwọn kó máa sweep bí that is 4.6. Àwọn tó kọ́ jáde níbi pé ó ti tẹ́ mi lọ́rùn wọ́n ní times 3 owó wọn. Àwọn tó dẹ̀ ní sùúrù kò dé òkè ń bí wọ́n ní times 4.6 owó wọn. Yẹn túmọ̀ sí pé èèyàn tó make $3,000 ń bí àdẹ̀ntẹ́ pé ó rẹ́ta 1,000 náà níbi tó ní sùúrù dé bí ó make 4,600. Èèyàn tó fi 100 sí $460 tàbí $300.
èèyàn tó fi $10 sí ó make $30 or $46, èèyàn tó lè fi $1 sí $3, $4.06. So it's a business. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Now ẹ wá wo trade tó wà níbí. Kó tí mo fẹ́ fà jáde níbí ni pé irú èèyàn tó ń make ×3 ×4 tó ń make ẹ̀ ní èrè tó ń make almost ×5 ó ní àwọn trade mo ti make ×8 ×12 a máa ṣe dáadáa ×15 wà. Mo máa fi example wọ̀nyí. Kò ń ṣe trade ẹ̀yọ̀ kan tá take in week ni. A ní ilé ìkan lọ ní loss ní BTC. Bó dẹ̀ pé mi ò trade yẹn because of the trader tí àwọn yẹn jẹ́. A ní swing, a ní position, a ní day, a ní scalp. Ilé tó wà níbí is swing trading. So àwọn trade máa ń take máa ń filẹ̀ fún days, weeks, months. Because èèyàn tó bá ń trade $10 àti èèyàn tó ń trade owó ńlá ìrònú wọn máa yàtọ̀ síra. So èèyàn tó ń trade $10 bó ṣe fẹ́ sọ $10 dá 100, 1000 ní ọkàn ẹ̀ máa wà. But èèyàn tó ń trade owó tó tóbi bó ṣe máa protect owó tó ní àdẹ́ èrè tó kékeré tó bá ní owó ńlá ni ó máa tẹ́ lọ́rùn. So ẹ máa kàn kíní wọ̀nyí sílẹ̀ o kó wà lára àwọn factor tá yìí máa sọ nípa 5 factors yẹn àti ìbẹ̀rẹ̀ 5 factors yẹn o. But mo kàn ń fún yín ní àwọn hint so that má ti wá ń sọ a máa digest a máa yé yín. Náà èèyàn tó make ×3 tó make ×4 ×5 tó wá lose ìgbà kan tó lose 1 ìyẹn là ń pè ní pé èèyàn tó ń ṣòwò gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe. Kò ń ṣe èèyàn tó yẹ pé ìgbà tó wọlé níbí ààrẹ hàn tó yẹ pé despite pé a sọ fún wọn pé TP1 TP2 ẹlòmíì ìgbà tó débí torí 1 ló jáde màá fi ti àwọn brọ́dà yìí ṣàpẹẹrẹ. Ìgbà tó wá di pé kí ní ẹ ti ń lọ a tún wọlé padà ó lè wá jẹ́ bí ló ti wọlé bóyá irú ẹni bẹ́ẹ̀ wá wọlé ń bì ìgbà tó wá di pé wá ń bọ̀ ẹ̀rú wá ń bà á ó jáde lára ó tó ti make bí ó ti ń lùsẹ̀ díẹ̀díẹ̀ o ó wá ṣe sùúrù ó wá di pé ó tún lọ wá tó wáyé pé mo mọ̀ ni mo dẹ̀ sì máa dúró o ó yẹ kí n dúró ṣá ó tún wá lọ wọlé ń bí kíní yẹn tún wá lọ a ló ti dé TP1 nìyẹn ṣá àmọ́ wọlé late owó ẹ̀ tún lọ ó tún di bó tún lọ ó ní dí tó ń sọ pé TP2 nìyẹn ṣá jẹ́ n tún wọlé díẹ̀ kíní a máa run owó ẹ̀ lọ díẹ̀ tá fi di pé owó tán. Tẹ́ bá wá nǹkan tí mo ń kà sílẹ̀ báyìí máa rí pé trading is more of psychology, emotions. Ní mi dùn fún kan tí olùkọ́ ẹ̀ kan sọ ó ní pé a lè kọ́ yín gbogbo kíní technical yìí láàrin ìgbà mélòó kékeré but discipline yẹn psychology yẹn gangan ní. Yes, because tẹ́ bá wò kan tó ṣẹlẹ̀ ń bí ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ fún wọn kán gbé ọ̀hún ṣé àtúwà lọ́fíìsì mi jáde fún àwọn